kábíyèsí ọlọ́run ọba aláwòrán bí ìbàrẹ̀ la kọ́kọ́ jú o ìbàrẹ̀ náà lámọ̀jú ní gbogbo ìgbà torí ìwọ nìkan là wà mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba bá tó ṣọ́ wa ó tún jẹ́ àsímọ́lẹ̀ àlàyé láàárọ̀ ọjọ́ tòní ó tún ṣe wá lórí ètò yìí ní ìkànnì alálùbáríkà ìkànnì MITV Wazobia lẹ́tọ̀ ojúmọ́ rẹ ní mẹ́mọ́ ojúmọ́ rẹ ní máfẹ́ ojúmọ́ rẹ ní mẹ́ńlá mẹ́rẹ́ tẹ́lùmọ̀sákì àràbà ọmọrin fọgùn lálẹ́ ẹmọ́jire lópolé o àfẹ̀bùjọ́jire nísàlẹ̀ bẹ́mọ́jire bí òjire agungun lẹ́mọ́ bá fẹ̀bùjọ́jire bí òjire agungun láfẹ̀bùjọ́ bẹ́ẹ̀ lólùfẹ́ kan ní MITV ẹ̀yẹ lólùfẹ́ Wazobia bẹ́ẹ̀ bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ìtúnẹ̀mọ́ tó wá ṣe o ìfà lóní ká mọ̀ forí fà mọ́ra bọ́jọba yìí yóò kàn rí bọ́dọ̀ba yìí yóò kàtàrí ẹ̀bùkẹ́ mọ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ mọ́là lónìí ọjọ́ ajé àtàwọn àtẹ̀yìn kájọ làsówó kájọ làsọ́mọ kájọ làsáìkó ti ṣe báálé ọ̀rọ̀ ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yìí ètò wa Wazobia atẹ́mí àtàwọn olùkọ́ mi àti dé abalẹ̀ bàgẹ́ sórí ètò lọ́jọ́ tòní adúlọ́nà àbẹ̀rẹ̀ ọ̀túnba mọ̀túnba lèmi jẹ́ o most creative presenter ọ̀túnba adídìrí adé ọmọ olókè ẹ̀ṣọ́ nílùú ọ̀dí òmu ẹ káàbọ̀ sórí ètò yìí ètò wa Wazobia na kẹ́kẹ́lẹ́ mẹ́. Isn't it the most creative producer? Most creative presenter. Who are the most wonderful presenter? Oh yeah, now. Creative presenter, yeah. Professional presenter. Anyway, our full wefi wala. Wazobia na MITV. Mama say no. Otutu omano. Otutu omano. Hey, baba Balogun. Akure de asiko yi. Akure de asiko yi lo. If ko ma jobi a ma jowu ju. Ayo mo jowu owo je. To gba balawan ni e ko se to be du. Ko ye kilo oju. Tí mo wá sọ yòókù fún ẹ kọ́. Okuruki, I have to stay my own too. But one is still there. One. Nobody is disputing that. One is there. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe wá dé orí ètò ní èní. Adúpẹ́ fún Olódùmarè ọba tí ó ti ń wà lẹ́yìn wa torí tí kò bá sí ti Ọlọ́run ọba àbẹ́ẹ̀dá oníṣẹ́. Á kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa olùwòran wa nílé lóko lódò lẹ́yìn odi àti níbi káàkiri ibi tí ẹ ti ń wo ètò Wazobia lórí ìkànnì MITV yìí ibire là ń gbádùn ọba sí o ibire à ń gbé ọ̀pá ìlú sí ire ni kó máa jẹ́ alátìlẹ́yìn tèmi àti ṣe lọ́jọ́ gbogbo orúkọ tèmi ni Dr. Karim Ọlámilékan Balógun ọmọ oníkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbà tí ń yá ìrántẹ̀ ẹ wá mú kalẹ̀ tówó ẹ mú kalẹ̀ tọmọ ẹ mú kalẹ̀ ti àlàáfíà àti àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ ẹ máa bá wa bọ̀ ẹ máa bá wa kalọ̀ lórí ètò nǹkan náà ni ètò Wazobia lórí ìkànnì MITV. Bẹ́ẹ̀ ni lórí ìkànnì MITV ẹ wò ẹ wá ẹ fàpèrè tẹ́ ẹ wá nǹkan fìdílé nǹkan torí pé a tún ti kó wa gẹ́gẹ́ bí ìṣe tiwa ẹ tún gbádùn ẹ o gẹ́gẹ́ bọ́n bàbá wa ṣe gbádùn ẹ̀kọ́ gbóná táwọn èèwọ̀ náà mọ̀ gbádùn tíì lọ́dọ̀ tiwọn ẹ jáde ilé agodo tá a bá padà dé àbọ̀sàgbàmì ètò ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. This Christmas, StarTimes is bringing Joy Unlimited to your home with a double upgrade promo. Yes, you heard it! Okay, here's the deal. Simply recharge 1 month on Nova, Basic and Classic and enjoy double upgrade for 1 extra days for free. Or recharge for 2 months on Nova, Basic, Classic and an extra... We have got something for everyone this festive season. From blockbuster movies, live sports, best kiddies content, premium Bollywood and novella series. And of course, exclusive shows like the Hello Mr. Right. To enjoy this offer, recharge between November 15th to January 15th at any StarTimes office or dealer outlets. The more the recharge, the more the magic. Terms and conditions apply. StarTimes. Enjoy digital life.
Financial Services Regulation Code in the activities of illegal financial operators, IFOs, which threaten public trust and the stability of the Nigerian financial system. The FSRCC and NBC hereby advises the general public to refrain from dealing with unlicensed financial operators who deceive individuals with unrealistically high investment returns. Make sure to TBN 0817-665-7060, SAC 0209-462-1168, 0916-772-3240. Let's work together to uphold the integrity of Nigeria's financial system. Announcer, FSRCC. bẹ́ẹ̀ni ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia ń tẹ̀ síwájú èmi àtàwọn èèyàn mi lájọ wà nínú ilé agodo tí a sì mọ̀ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní níṣe pẹ̀lú orílẹ̀-èdè wa àtọ́jọ́ wájú rẹ̀ ǹjẹ́ àwọn aṣíwájú wa ṣetán láti ṣe ètò ìjọba pẹ̀lú òdodo àti òótọ́ ọ̀nù ngẹ̀gàn lámọ̀ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní lílo ọ̀rọ̀ ń pé àwọn aṣíwájú wa fún yé wa pé kìí ṣe pé bóyá olóṣèlú gangan nìkan o bẹ́ẹ̀ ni ńgbàtí adarí ètò tí wọ́n fún mi ní àkórí òun ó jẹ́ òye mi pé àwọn aṣíwájú ó kọjá olóṣèlú nìkan ṣùgbọ́n èyí tó tóbi jù mẹ́ gangan ọ̀dọ̀ àwọn olóṣèlú wa ń ló bọ́ sí lórí ètò Wazobia lọ́jọ́ tòní ǹjẹ́ àwọn aṣíwájú wa ṣetán láti ṣe ìjọba pẹ̀lú òótọ́ ọnú àti òdodo ìbéèrè kan tí ń ṣe kíni tí ń dún pìpì lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa lọ́kàn àwọn tó jẹ́ aṣíwájú wa gangan náà lámọ̀ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní gbogbo wa lámọ̀ pé látayébáyé bàbá ní ká mú láti ọdún ṣé ká mú láti 1960 ilé ìta àti gbòmìnira oríṣiríṣi àwọn olórí ńlá ti ní a ní alágbádá alólógun kódà a ní aníjọba fìdíhẹ́ a ti lo ìjọba tàwọn eléèbó rí tí àwọn kóyìn tán mú wá fún àgbà náà lọ́hùn nígbà tá a gbòmìnira àti prime minister àti lo governor general rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ńgbò ya a lọ sí regional system of government òǹkálùkù náà ṣàkóso tiẹ̀ Sàúdánà ń ṣe tiẹ̀ lọ́hùn Azikiwe ń ṣe tiẹ̀ bẹ́ẹ̀ l'Awólọ́wọ̀ náà ń ṣe tiẹ̀ ní western region ní àhín abọ́ sí presidential a ṣe parliamentary system ṣe é gbàgbé tó jẹ́ pé àárín àwọn aṣòfin ni wọ́n ti yan ààrẹ fún wa oríṣiríṣi láti lò lórílẹ̀‐èdè Nàìjíríà ẹja wa sáré kápọ̀ ṣẹ̀ṣẹ̀ wá lọ́dún 1999 tá a bẹ̀rẹ̀ sí ní àwọn ìjọba alágbádá tá a wá ń ṣe lọ́jọ́ tòní tí eléyìnbó pè ní Fourth Republic látòyè bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ìdórí ààrẹ Bọ́lá Tinubu tó wà lórí àléfà lónìí tẹ́ bá ní ṣe ní ẹni tọmọdé kawó èjèèjì tágbà tayò ẹmọye ààrẹ tá a ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà ibi tá a fẹ́ sùn náà látẹ̀mọ́ sí o orílẹ̀‐èdè náà lásìí àhẹjẹ rẹ̀ kiri kò síná kò sómi kò sétò ìlera kò sọ́nà kò sáàbò kí gangan wa la fẹ́ wípé ìjọba ṣe fún wa lórílẹ̀‐èdè láfi ní. Actually, it's not for your good. It's for the good of the country and the citizens. Number one, Nikurokwesina is not only the politicians, even our obas and our directors and everybody. Even pastors, imams, community leaders. In fact, so far you are a leader. You have to be doing well. But is it hard to just do something right in this country? Okay, you have mentioned several governmental systems. And we go to Nigeria. And take it from the up. Military, but I don't understand. Military, they will make Hana. They left. What did they leave? Poverty. Fella, only they leave sorrow, tears and blood. Them regular trademark. Military, they say I didn't meet any money. Who is lying to each other? Okay, look at it now. Look at the killing everywhere. It's part of the lie they are lying. When you give somebody money to go and buy security equipment, or really money, you will now lie that they didn't give him any money, and that thing will now kill people. People will die as a result of that. How long can I get mayor? How long? Hey, Baba Balogun. Hey, ṣáwọn aṣíwájú wa ṣe tán àti ṣèjọba lóòótọ́ àtòdodo. Àbí tẹ́ bá ní kẹ́ wò lára kájú ẹ̀yìn kájú débi tá a dé lónìí. Ṣé ẹ rò pé lóòótọ́ àtòdodo sì ṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn bẹ́ẹ̀ ni
gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ́ ṣe sẹ́yìn lórí àwọn ìpele tí ìjọba ta ti ní ó wá dàbí bóyá pé eku kan náà la fi ń rẹ wọn méjì. kábíyèsí Ọlọ́run. àwọn ìjọba wa wọn ti ṣetán àtàwọn aṣíwájú wa torí tó máa pèèyàn ní olórí wọ́n ní ẹni tó bá pè ní gbádégẹṣin tó bá wà lórí ẹṣin ó yẹ kó máa rádé lórí ẹ̀ torí gbogbo nǹkan táwọn ìjọba wa yìí ṣe yìí wọ́n búra fún ní èjì ẹ̀dẹ̀ búra fún gbogbo nǹkan tí yẹ pé àwọn nǹkan míì tẹ́ pé kò yẹ kó máa ṣàlàyé fún yín ó ti wà nínú nǹkan tí tẹ́ pé fún àti ṣe ààbò lórí ẹ̀mí àti dúkìá gbogbo àwọn èèyàn tí ẹ ṣèjọba lé lórí kí ló wá dé nísìn tó wá fi di kébéyà pé kò wá sí ètò ààbò lọ́tún kò sí ètò ààbò lósì ọrọ̀ ajé gan láti gbé pẹ́lí ètò ọrọ̀ ajé ó ń tiraka bí ọmọdé tí yẹ ṣe pé ó yẹ ṣẹ̀fẹ̀ kọ́ ìrìn tó wá ṣubú lórí gbogbo ìpele ìyàwó tó ń wò pé gẹ́gẹ́ báwọn kan máa ń ṣe sọ pé ṣé àṣàyé wà ìlú láṣìyà àti wá sí ìlú gan yà olórí bóyá olórí la tó ń ṣìyàn. bẹ́ẹ̀ ni àwọn olórí ni àwọn tó jẹ́ pé aṣíwájú ni èkó tó tẹ̀ máa ń wá ṣe pé kí náà ti ń pè ní pé káyí pé ọlọ́gbọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ìlú tàdé máa lè jẹ dáadáa. ṣé gbogbo wa là wá ẹjá wo ìpínlẹ̀ mẹ́rìndínlógún tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti olúùlú lẹwa tó ṣe federal capital territory kílódétà àti ìrírí kan tá a lè láfẹ́ single out gbé ṣòro bí ìpínlẹ̀ kan ṣe ń ṣe ni ṣé gbogbo wọn sùn ibì kan náà kọrí sí. It's a very annoying something. àti ẹ̀lọ́pàá àti dáàrẹ̀ kìíní ààrẹ kejì ààrẹ kẹta ààrẹ kẹrin láti 1999 tabanika mọ̀ sí gọ́vnọ̀ 36 times iye dispensation tá a ti ṣe iye ọdún mẹ́rin tán ti lò ṣé ẹ mọ̀ iye gómìnà tó ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Full governor Nigeria now. There is one governor in Nigeria now. In my Nigeria, do you know what they are asking him? Say, where are you seeing the money to build that state? Abia State. In Mahasana, he told them that I am using Abia State money to fix Abia State. You can imagine now, over the years, now all the governors or presidents, they made like that man. They are doing like that governor. How will Nigeria be by now? Gómìnà tó sì ń sọ yìí náà the governor the gómìnà jẹ́ fi Yorùbá the governor ṣé ó ti sọ bẹ́ẹ̀ ní Dubai àbótí di Singapore. He said that they should give him 4 years. ọdún mẹ́rin. that they will turn. àti fáwọn èèyàn látẹ̀yìn wá o. àwọn nǹkan ti ń yí padà láwọn apá àgbẹ̀ dáadáa. not even annoying me. There is one guy in the House of Rep that well, what is he doing that is not doing anything. oyin o ṣe the choir ma. ìbéèrè káwọn èèyàn mọ̀ béèrè ni pé it's not to say it by mouth. We should see a the man is trying his best. ntaye fẹ́ gangan. one day I lived in Aba. For many years, you've been there. One of your power because if you go there now, okay, let me tell you something. There was an argument between me and somebody. I said that Nigeria will never change. I said, okay, let me give you Abia State. Then we go in the history of Nigeria. I went to be 24 hours power supply. Day in, day out. Come and see the road. There is a market there, an area market. Before you cannot put, it's an international market. If you doubt me, you can't put a leg on the ground. But that place, for there to be waterfall in the market, upstairs, sky. In fact, this man is just transforming everywhere. Okay, you cannot imagine that other government are doing. Torí pé òótọ́ àtòdodo bẹ̀ gangan la fẹ́ mú jáde ọ̀pọ̀lọpọ̀ làwọn gómìnà lọ ti yìn látẹ̀yìn wá o tó jẹ́ pé ibìkan náà ni bàbá parí ọdún mẹ́rin náà kọ́ àwọn àtúnwá padà tún máa sọ pé eléyìí náà ilé ètò àbùkù eléyìí náà pọ̀ o. bẹ́ẹ̀ni ìkan tí oníkálukú náà ló ń wá ọ̀nà èjì ni pé bó tí wọ́n ṣe ṣiṣẹ́ tó ó wá dàbí kébíyà pé eré ara dàbí kébíyà pé àwọn tó tiẹ̀ ṣe tó ń gbìyànjú láti ṣe náà wọn ò rí kankan ṣe torí kinní yẹn náà kò sẹ́mọ̀ ó yẹ kó dé ilẹ̀ pẹ̀pẹ̀ kọ́ máa sọ nísìnyí ògbó fi sọ nípa ìpínlẹ̀ kan ibi kí ló ti ń pè ìpínlẹ̀ yẹn náà òun lọ síbẹ̀ òun rí nǹkan tó ṣe bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn lè sáré sọ nípa ìpínlẹ̀ yẹn náà lòun ní ẹnìkan tó ń ṣe àtakò fún wọn sí pé níbo ló ti rówó tómi tùlù ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan náà ò fẹ́ kí nǹkan dáa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ kí nǹkan dáa so ìjọba wa kí wọ́n ṣe ṣẹ́tírí gẹ́gẹ́ bí òun ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣé ó jẹ́ nǹkan tó ṣòro láti tún lù ṣe ni àwọn kankan wà tẹ́ bá ti jẹ́ kó ṣe pé kí ló ti ń pè ètò ààbò ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ ìlera tó bá ti jẹ́ pé bí yá pé kí títí dẹ́ kẹ́ ṣe ọ̀rọ̀ àwọn
àmọ́ ipe náà tábà máa sọ ti ìpínlẹ̀ Èkó sí òun náà ní gbìyànjú ní kébíyá pé àwọn aráàlú ipe bí o kúrò láàrin ìlú ìyá ìpínlẹ̀ Abẹ́òkúta yìí ń sọ yìí náà àwọn èèyàn náà sì ń pariwo bí o kúrò láàrin ìlú ìyá ìpínlẹ̀ Abẹ́òkúta yìí ń sọ yìí náà àwọn èèyàn náà sì ń pariwo ebi àwọn èèyàn sì ń dá àwọn sì ń wá láàṣẹ ètò ààbò olúwo ebi àwọn èèyàn sì ń dá àwọn sì ń wá láàṣẹ ètò ààbò olóòpéye àti ìpínlẹ̀ míì gbogbo àwọn béèrè tá à ń béèrè náà nù torí pé tábà ní ká wò tábà ń sọ̀rọ̀ pé bó ṣe yẹ kó rí a mọ̀ fi àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè àtàwọn tó ń dàgbàsókè ní àwọn ọ̀nà tó dáa lábọ̀ fi ṣàpèjúwe tí ò bá sí pé ẹnìkan kọ́ ó ní fínúfíndọ̀ pé òun fẹ́ kí nǹkan kan wà tó ń jẹ́ Dubai a ní mọ ibi tó ń jẹ́ Dubai láyé torí pé dẹ́sà kankan wà tó ń jẹ́ Dubai a ní mọ ibi tó ń jẹ́ Dubai láyé torí pé dẹ́sàtì ni ó sì sàpá kódà ó tún wá rànwọ́ dórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n fẹ́ kọ́ Dubai ó sì sàpá kódà ó tún wá rànwọ́ dórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n fẹ́ kọ́ Dubai ẹ wo Lincoln ẹ wo Singapore ẹ wo China gómìnà kan bá dórí àlefa tó ya billions of naira billions of dollar àbí millions of dollar tó ya ó yẹ kárí àwọn tó fi ṣe sáàrin ìlú n tó sì já àkọ́kọ́ nínú tí iṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ ni pé ìdáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ó dà bọ́n bá ń ṣe ìjọba pẹ̀lú òótọ́ ọmọ yẹ àwọn ọmọ tí wọ́n lọ jí gbé láwọn iléèwé ìjọba pẹ̀lú òótọ́ ọmọ yẹ àwọn ọmọ tí wọ́n lọ jí gbé láwọn iléèwé ọmọ yẹ àwọn ọmọ tí wọ́n lọ jí gbé ní ìpínlẹ̀ náà 315 àwọn ọmọ àti síkà tó máa lọ gbé jí gbé ibo ló kó wọn gbà ibo làwọn ẹ̀ṣọ́ aláàbò wà ibo ní army wà ibo navy wà ibo ní air force wà ẹ̀ṣọ́ aláàbò wà ibo ní army wà ibo navy wà ibo ní air force wà ibo làwọn other NSCDC ibo làwọn police wà tí wọ́n fi kó èèyàn 315 tí wọ́n fi kidnap wọn ok ẹ lọ ti ìpínlẹ̀ Kẹ́bí 25 àwọn àṣírí kan tó ń jáde ni pé even àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí gangan fúnra wọn ní kété tí wọ́n kó ń bẹ̀ wọn làwọn ilé ìlọsọsẹ́ ibo lòdodo yẹn wà tá a máa ń sọ̀rọ̀ pa àwọn aṣíwájú chief of naval staff aṣíwájú ni chief of air staff aṣíwájú ni chief of army staff aṣíwájú ni inspector general of police aṣíwájú ni director of DSS aṣíwájú ni director of NSCDC controller general custom immigration aṣíwájú gbogbo wọn what are they doing where did they keep these children ibo ló kó wọn lọ tí àwọn ẹ̀ṣọ́ aláàbò òrìṣẹ́ kankan ṣe sí. Tomba OM Choriko now they say that Trump should not come yabala. Only 1 week. Did it get to 1 week before they went to church and keep people again? Only 1 week. And the whole country is shaking. Now, us now, because of genocide. Now, some people are coming at them, there is no genocide. Now, they are kidnapping children. And you say that a foreign power should not come. Killing them in a country. Truth is not more coming out. Okay, let me clue now that they kidnap people. Now, where did they follow? Where are the police? Where are the army? Where are the air force? Kebe akbonde madaga is it by air that they kidnap bẹ́ẹ̀ni àwọn tó jí wọn gbé wà lórí ọ̀kadà wọ́n wá mú pọ́npọ́ ọ̀sàndá wọ́n wá fi dá àwọn ọmọ bíi ẹ̀dá màálù nílùú síjọba wà ẹjọ́ torí Ọlọ́run tell me ṣé air force ní ò láwọn tukano recently ṣé navy ní ò láwọn ground troops mọ́ ni àbí àwọn seafarers nínú wọn àbí Nigeria army gangan ní òní ṣé mọ iye àwọn divisions ta ní àwọn artillery brigades tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà kan. I remember in the past ṣé ẹgbàgbé orílẹ̀-èdè Nàìjíríà ń làwọn orílẹ̀-èdè Africa máa ń look forward to fún peacekeeping. a máa send ẹwọ ECOMOG ẹwọ Liberia ẹwọ kí ló rúkọ Congo ẹwọ àwọn bí tá a ti lọ a lọ fún peacekeeping orílẹ̀-èdè Nàìjíríà wa di gbà wẹ́wọ́ torí greediness torí ìkà torí ọ̀dájú àwọn ọ̀daràn kan torí ọ̀dájú àwọn olè kan lójọba some people nǹkan invest tí wọ́n jẹun ibi tó ti yó nìyẹn pápá tẹ́ bá lọ kí ó yá. Àwọn ìgbà kan ni wọ́n dárúkọ àwọn gómìnà kan àwọn former governor kan lẹ́nujọ́ mẹ́ta wọ́n yìí sọ Alimọ́dúnrún Sheriff ń dìbọn kú òun sọ pé Shettima ló wà ní Boko Haram nígbẹ̀yìn tẹ́lẹ̀ sẹ́yìn wọ́n sọ pé Alimọ́dúnrún Sheriff ló wà ní charge ẹjọ́ the fact is that government wọ́n wá ní ìtúwé àwọn name àwọn tó wà tí wọ́n sponsor where are the names where are the arrests. láti ìgbà tí wọ́n ti sọ pé àwọn máa dárúkọ. ẹ̀mọ̀ security vote ni and the more the crime the more the security vote wọ́n lọ pọ́ǹpì ní. security vote àrí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. ìjọba mi nù wọ́n yẹ security trust fund. tó fi di pé àwọn bandits yìí wọ́n tún wọ ọgbà sójà Nàìjíríà ti kéré wọ́n ní káàkiri ni wọ́n ẹ sọ pé ẹgbẹ́ ròyìn pé wọ́n bọ̀ wá kó àwọn ọmọ ní school ṣe bí kí lọ́ọ́ ti pè ẹgbẹ́ ròyìn ẹ lọ síbẹ̀ ẹ wà mẹ́tì tí aago mẹ́ta láwọn ẹ máa dé àwọn dé láago mẹ́rin gbàtẹ́ gbọ́ròyìn ta ló ń fi bẹ̀ ṣe àsìkò tó máa di pé bí yá pé kínní
so ṣètìrí ètò ọ̀rọ̀ ààbò yìí ṣebí kí ló ní pé tábà tí wọ́n ń sọ ṣebí gbogbo àwọn ìlú tó ti ń kó àwọn èèyàn yìí ṣebí wọ́n nọ́ba ṣebí wọ́n náà mọ̀ joyè tó jẹ́ kí bí apẹ́ kí ló ti ń pè. bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ ọba náà kan láti rí pé wọ́n lọ́wọ́ nínú ìdílé wọ́n lọ mú baálẹ̀ kan láìpẹ́ ìpé òun gangan ló ráwọn ẹ̀kan lọ jí wọn gbé àìmọye àwọn akọ̀wé ṣọ́ọ̀ṣì kan náà ló ráwọn ẹ̀kan lọ jí wọn gbé nínú ṣọ́ọ̀ṣì wọn tó lọ́ọ̀dì àpòpọ̀ láwọn ọ̀daràn. ó dà pé ìjọba wa ipe lórí gbogbo bí ètò ààbò ṣe ń rí ajínigbé lọ́tún ajínigbé lọ́sì ó wá jẹ́ pé bí a pé nǹkan tó tẹ́ wọn lọ́rùn tẹ́wọ́ máa ń sọ pé wọ́n ní ẹ̀kọ̀ndẹ̀mẹ̀ lórí pépà ẹ̀kọ̀ndẹ̀mẹ̀ kí ni nǹkan tẹ́ ń ṣe ká fẹ́ lọ sí Ọ̀yọ́ ká fẹ́ lọ sáwọn ìlú ká máa wò pé kí lọ́dún pé kó ọkàn wa ò balẹ̀ mọ́. Ogbuefi from north to east from east to south to west throughout around Nigeria there is no particular place wey we talk say security is okay education is okay health is okay road infrastructure supply is okay. None. We still have people living where they are supposed to be comfortable to go and look for either security elsewhere or to go and look for money elsewhere. At this point in time in Nigeria, person suppose dey in own place dey happy. Wetin I wan go do for Lagos if my state do too sweet? Wetin I wan go do for Abuja if my state too sweet? Now that one na small o. Go see people the rate wey people dey line up for American embassy, for UK embassy, for Canada embassy, say they wan comot for Nigeria. Gbogbo àwọn doctors wa wọ́n ti jápa. Wọ́n ti lọ tán. Àwọn doctors wa wọ́n tẹ̀ wà lára jọ. You said what that are. You said what that are. Who go dey do? Iburu moto. You have to leave one eye open. Close one. There's no security. So what do you want me to do? An average Nigerian is suffering. All the basic amenities and they provide here, and you call it a country. A sovereign nation that cannot guide its own citizen. A nation that cannot guide its own citizen. Nísìn ìgbà tẹ́ ń sọ how would wickedness? Kí la fẹ́ pẹ̀lú wa nísìn a ní underdeveloped nation. Bẹ́ẹ̀ni. Ṣé ó tó máa gbọ́ sétí ní Nàìjíríà? Non-developed. Yes, it dey developing. Tó tún máa gbọ́ sétí pé Nàìjíríà ògbóǹtarìgì ni wá ní gbogbo Áfíríkà tó yẹ kí wọ́n kí ní. Nísìnyí tẹ́lẹ̀ tẹ́ gbogbo àwọn sójà wa wọ́n ṣe ní akẹ́kọ̀ọ́ lọ. Ẹ jẹ́ àwọ̀ ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ gómìnà wa gangan àti ìpínlẹ̀. Béèrè lọ́wọ́ ọ̀yá ká béèrè lọ́wọ́ àkọ́bí ká béèrè tán bí tẹ̀lé torí pé tá a lè bá ń jẹ kòkòrò tí ò da tí a bá sọ fún un rárun ò ní jẹ́ kí á gbádùn. Ẹjá fàárẹ̀ lẹ̀ kí làwọn gómìnà wa ń ṣe láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan oṣooṣù ni wọ́n ń gba security vote látọ̀dọ̀ federal government kí náà ń fa àwọn security vote yìí ṣe àwọn south west ìjọba ìpàápàá jùlọ ní dispensation tó ń lọ lọ́wọ́ yìí ni wọ́n ń sọ̀rọ̀ state policing kí ni ìfọwọ́sowọ́pọ̀ àwọn gómìnà pẹ̀lú àwọn ọba pẹ̀lú àwọn aráàlú pẹ̀lú àwọn olórí ẹ̀sìn láti dájú pé à ń police àwọn agbègbè wa kì í ṣègbà tán bá tó wọṣọ o kì í ṣègbà tí ẹ̀ṣọ́ aláàbò bá tó wọṣọ tí wọn ò bá ti tí òfin gan ò tí ì fún wọn láàyè ó yẹ ká láwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti inú ààfin àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọ̀dọ̀ gómìnà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti ilé ìjọsìn tí wọ́n mọ̀ ṣiṣẹ́ papọ̀ ó yẹ ká ti ní àwọn joint task force kí wọ́n á gbọ́dọ̀ wà reactive á gbọ́dọ̀ wà proactive ni ẹ wo fún àpẹẹrẹ wọn náà ti gba àwọn ọmọ tí wọ́n jí gbé ní ilé àwọn tí wọ́n jí gbé ní gbogbo ara lòdù àti ìgbà gbogbo ẹ̀yẹ wa nínú ilé ètò yìí ètò wa Wazobia náà ló ṣe wà tí ń ba afẹ́fẹ́ ẹ̀yìn náà láǹfààní o láti dá sí i ṣùgbọ́n ẹjá lọ ilé agodo náà tí àwọn ìyá wa lórí ọrọ̀ ajé wa tòní àwọn náà wọlé wá láti wá sọ fún wa ibo ní nǹkan dé dúró lórí ọrọ̀ ajé ètò yìí ètò wa Wazobia ń tẹ̀síwájú ẹ kú kalẹ̀.
ìṣẹ́ tó ṣẹmọ fógún ọdún ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù ó di dandan bí ò bá pọmọ ó máa padà lẹ́yìn ọmọ lásìgbò yìí pọ̀ làálàá tó ń là kọjá ó kọjá ẹ̀mí rẹ̀ àmọ́ mo fẹ́ kó na sùúrù sí i nítorí ẹni tí ò lọ kò dé ìgbìyànjú ni àgbẹ̀ ń gbìn o Elédùmarè nìkan ló mọ bí ṣu ṣe ń ta lóko ohunkóhun tí o bá là kọjá jẹ́ ká fi ohun gbogbo lé Olúwa lọ́wọ́ Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe orúkọ tèmi ò yí padà o Adéọlá Adélẹ́yẹ Michael ni mò ń jẹ́ èmi lọ́mọ àròdò abẹ́jà gbòrògbòrò èmi lọ́mọ Ìjẹ̀ṣà orídìí ṣàná ilé lẹ́rọ wa ti mú náà roko àtúnkìyín káàbọ̀ sórí ètò yín ètò wa Wazobia láti iléeṣẹ́ MITV ní ìlú wọn ti wà ní ìkàlẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àtọ̀tún àtòsì báyìí ni ẹyẹlé tiwa tó fi ń kó ire wọlé alájà báwo ni weekend lọ́dọ̀ tí. adúpẹ́ fọlọ́wọ́n ọba mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé pátápátá nílé lóko lódò àti ní ẹ̀yìn odi níbi tí ẹlọ́jà erin MITV fẹ́ dé pátápátá orí ètò yìí ètò wa làwọn àmì Wazobia mo kí yín pátápátá ò ní èní iṣẹ́ ajé mo kí wa pé gbogbo alámọ̀ra jẹjẹ wọn. àmì àṣẹ. àní lọ́wọ́ ni àní ní lọ́rùn gẹ́gẹ́ bí gbèsè wọ́n ní iṣẹ́ là ń ṣe àtẹ́lẹwọ́ ẹni ò kí ń tán ní jẹ o. bẹ́ẹ̀ni. àtẹ́lẹwọ́ ẹni ò kí ń tán ní jẹ o. bẹ́ẹ̀ni. wọ́n ní ẹ má jẹ́ ká ṣọlẹ̀ torí ìwọ tó o bá sọ wípé owó ń bọ̀ Ọlọ́run á ṣe má tẹ́ ní kó sùn tó bá jí làárọ̀ tí nǹkan ò bá ṣe é gbìyànjú láti ṣe nǹkan tó bá ṣe nǹkan tó bá ṣe òun lọ́lọ́run máa dé ládé tó máa fi ìgbìyànjú yẹn tó máa fi dé ládé tí nǹkan fi máa ṣe kíni tó fi máa jọra wọn táà náà lọ́n fi máa wọ ẹ̀rí tí nǹkan bá ṣe é gbìyànjú kò ṣe nǹkan. bẹ́ẹ̀ ni orúkọ ti tèmi ni Múyìbá Ògúnṣọlá aya Àkànní abala yín iṣẹ́ ajé ibẹ̀ la wà báyìí o ẹ máa bá wa bọ̀ gbogbo ọmọ kan sí. ọmọ agbádùn wa ju tàtẹ̀yìn wa lọ alájà à ń súnmọ́ ọdún ó ń súnmọ́ wa k'Elédùmarè jẹ́ ká fi ayọ̀ àtàláfíà ṣọdún ní wẹ́nì kankan tí o nínú iléeṣẹ́ tiwa nílé tiyín náà tẹ́ tí ń wò wá báyìí ní wàrà tí o lágbára Ọlọ́run ojú wa tó mú January 1 ló máa mú December 31st láṣẹ Èdùmarè ẹ mọ̀ pé bọ́dún ṣe ń bọ̀ yìí àwọn ọlọ́jà yẹn tún máa lo àǹfààní yẹn wọ́n máa fẹ́ sọ pé kí ọjà wọn òróró ìrẹsì ẹran ata àti ẹ̀dúpẹ́ ti tata ata ti wálẹ̀ ìrẹsì náà dàbí pé ó ṣe díẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ àwọn ìyálọ́jà àti ìyálájẹ wa pé ẹ jọ̀ọ́ o Kérésìmesì ń bọ̀ o ó kù bí oṣù kan ó lé díẹ̀ nísìnyí àbí ká sọ bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí nǹkan wọn torí ẹni tó bá lálejò ìrẹsì la máa sè fún a máa ra àmàlà fún tàbí ká ṣe kíní white olókèlè yẹn fún alájà. ẹni tí mo rọra rẹ́rìn wọ́n ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ fàbùkẹ́ ráìsì wọn o ráìsì la máa ṣe o a máa sòkè lé o tẹ́ máa mọ bí ẹ̀yìn ẹjọ́ torí ètò lọ́wọ́ ta ní ibẹ̀ o ṣé nínú Nàìjíríà wa tá a wà yìí tó jẹ́ pé àwọn tí wọ́n lọ gbé ọjà wá sí Èkó láti ọ̀hún tí ò sí ètò ààbò tó mọ́yán lórí tó jẹ́ pé àwọn aráabí ń gba ọjà wọn ní ojú ọ̀nà ẹjọ́ torí tọ́lọ ọ̀nà tó ọjà òfin ní wọ́n dà. kò yé wa ẹ dáhùn béèrè mi àní kò yé wa torí mo rí pé ń bẹ̀ wọ́n nísìn àwọn yẹn náà ń wòye wọn máa fi rẹ́ni pé oṣù máa wá sọ́gbọ̀n oṣù máa wá bá wa. àwọn tó jẹ́ pé wọ́n kó owó iyebíye wọn lọ fi ra ọjà láti tà nínú oko wọn lọ báwo la ṣe fẹ́ ṣe tí nǹkan ò ní wọ́n tàbí àwọn tí wọ́n lọ ra ráìsì tí wọ́n ń bọ̀ tó jẹ́ pé àwọn kọ́sítọ́ọ̀mù gan wọ́n jẹ́ kán gbádùn wọ́n ti gba gbogbo ẹ̀ kalẹ̀ ẹ bá mi sọ ẹjọ́ kí ni báwo la ṣe fẹ́ ṣe tí nǹkan ò ní wọ́n ní orílẹ̀-èdè ní àsìkò ọdún àbàtàrà gbogbo ẹ̀ tí wọ́n ń bọ̀ táwọn alágbára dúró lójú ọ̀nà pèsè ẹ̀ ní kọjá tí wọ́n ti gbowó iyebíye lẹ̀ lọ́wọ́ wọn ẹjọ́ ẹ sọ fún mi báwo ni wọ́n a ṣe fẹ́ ṣe tí nǹkan ò ní wọ́n nínú kérésì ìbéèrè ta ní ká bira wa nìyẹn ó yá. ọ̀rọ̀ yẹn ti dọ̀rọ̀ ó ní alájà ti sọ yẹn o tá a bá sọ pé nǹkan wọn kí ló fà á gangan tí wọ́n á ní kí ni origination kìíní yẹn kí ló dé tó ṣe wọ́n bó ṣẹlẹ̀ ẹ̀kọ́ ṣe bí ewé ẹ̀kọ́ máa ra ewé ẹ̀kọ́ máa páàkì ẹ̀kọ́ máa ṣe kíní ó ní kí n gbọ́ ó ní gbogbo ọmọ yìí ṣe ń sọ̀rọ̀ ó ní ṣé mo mọ iye jọ pé ẹ̀yin aláṣẹ la máa bẹ̀
ẹ jẹ́ kí nǹkan dẹrùn fún wa nítorí ẹ jẹ́ ká fi Ọlọ́run sí nítorí tọlọ́run ebi ò ní pa gbogbo wa o torí bí nǹkan ṣe ń lọ báyìí nílùú yìí ṣé ti ààbò la fẹ́ sọ ni tí ara ń kan gbogbo ìlú ara ń kan everybody kí ló ṣẹlẹ̀ gbogbo wa la gbọ́ ṣẹlẹ̀ àwọn àgbẹ̀ wọ́n á lọ sóko wọ́n á lọ ṣiṣẹ́ wọ́n á ká wọn mọ́ inú oko lọ ṣiṣẹ́ nínú oko kó lọ ṣiṣẹ́ ẹ̀ tún lọ síbẹ̀ ẹ kó ẹran yín ẹ lọ fi jẹ èrè inú oko yẹn ẹni tó tún yẹ kó tún gbìyànjú kó tún dá èmi ní ọdún tó ń bọ̀ wọ́n á tún pa sínú oko ẹjọ́ torí báwo ni nǹkan tá a fẹ́ jẹ nínú ọdún báwo ni ò ṣe ní hàn ẹ tún dáhùn béèrè yẹn. torí àfi kí a máa bóyá ìjọba la máa bẹ̀ torí kò tiẹ̀ fẹ́ yé gbogbo ìlú kò fẹ́ yé wa mọ́ torí ẹni tó ń ṣiṣẹ́ kì í ṣe alájà náà ló sọ lẹ́ẹ̀kan wọ́n ní ká wá nǹkan ṣe bí nǹkan ò bá ṣe wá ká wá nǹkan ṣe ẹni tó ń wá nǹkan ṣe kó tún wá lọ nínú oko ńkọ́ ọ̀rọ̀ wo la fẹ́ sọ sí yẹn torí. níbo lẹ ń já lọ o. a máa já lọ. níbo lẹ fẹ́ já lọ. a máa já lọ sí òkè òkun. wọ́n ní ẹgbẹ́ kìíní wa. àwọn ọlọ́kọ̀ bísẹ̀sì ló kàn. ẹ jọ nítorí Ọlọ́run kò wọ́n èmi náà ṣùgbọ́n ẹ bá wa ṣe ẹ̀yin ìjọba wa mo mọ̀ pé ń gbọ́ mi o tó bá jẹ́ mo bú yín ni ìgbà yẹn lè mo máa sọ pé kíní kan ṣùgbọ́n mi ẹ̀bẹ̀ là ń bẹ̀. tó fi máa dé pàǹpùn rúnrún. torí ẹ̀ àbúrú yìí o ẹ̀bẹ̀ àṣàkọ. ẹ mọ̀ pé súnmọ́ lè jọba. wọ́n ní who is that woman. ẹ jọ nítorí Ọlọ́run ẹ jọ ẹ̀bẹ̀ là ń bẹ̀. mo pẹ́ yín ẹ̀ fowó rà bẹ́ẹ̀ bá wọ ẹgbẹ́ yín ẹ̀ rí rẹ̀ sí ẹ̀ ní mò ń tẹnumọ́ rẹ̀ sí bóyá torí mo láìkì rẹ̀ sí ni o èlùbọ́ ọ̀fẹ́ ni tí eléyìí funfun yẹn ọ̀fẹ́ ni iṣu ọ̀fẹ́ ni gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni ṣùgbọ́n àwa à ń fowó rà ni ẹ ṣàánú wa ọ̀tọ̀ la máa sọ pé àwọn afẹ́dáko ọ̀tọ̀ la máa sọ pé àwọn ti bí wọn lọ ọ̀tọ̀ làwọn ìyá lọ́jà náà nǹkan tó bá tà náà kúkú máa rà mí bá wọn wí àbí èèyàn ò ṣáà lè ta ọjà ọ̀rọ̀ nítorí ti Ọlọ́run ẹ jẹ́ kó rọ̀ wá lọ́rùn pàápàá ààbò yẹn ó ṣe pàtàkì o ààbò ẹ mọ̀ lánàá báyìí èmi ò lè lọ sí ilé ìjọsìn. kí ló dé. wọ́n ní ẹni tó fẹ́ gbé mi lọ ní princess báwo ni mo ní mi lọ mo ní Èkìtì ẹni láti máa bí mi pé ṣé Èkìtì láti fẹ́ lọ ṣe ìjọsìn lẹ́nìí ni mo náà wọn náà lọ ṣọ́ọ̀ṣì ni mo ní èmi náà lọ mi lọ. ṣàánú fún wa. ẹsẹ̀ onísàmù kan ti sọ ó ní Olúwa lolùṣọ́ àgùntàn ti tèmi ṣe rí i pé bí a kó ogun ọlọ́pàá ọgbọ̀n pólísì tó tọ́ ara ẹ̀ náà lára ẹ̀ o wọ́n ní ṣòkòtò ọlọ́pàá téèyàn bá tún dáàbò bo rẹ̀ kò sí nǹkan tó burú nínú ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run òun ló jà jù bẹ́ẹ̀ ni ààbò Ọlọ́run ló jà jù lórí gbogbo wa àwọn ẹ̀yin tẹ́ni ẹ̀ wà lẹ́kọ̀ọ́ bí tẹ́ni ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì torí pé wọ́n lọ kó wọn àwọn tí wọ́n dẹ̀ tún lọ kó náà àwọn náà tún ṣèsìn lánàá. ọkùnkù lọ. wọ́n ṣèsìn kẹ́ẹ̀rí wípé ìyàbọ̀ Ọlọ́run òun ló jájú gbogbo ìlú tá à ń sọ káàkiri náà lára àwọn ìlú yẹn tó jẹ́ pé wọ́n dìbò tó jẹ́ pé ibi tá à ń sọ ìkò dọ́dọ̀ wọn kò sún wọ́n sàkání wọn rárá balẹ̀. àwa tá a wà ń bíbá ìlà wa ń kóra sókè tá à ń ṣe gégé láàgìlò nǹkan tó yẹ ká sọ fún àwọn àwa mẹ̀kúnnù kí wọ́n rí tiwa rò fún àwa mẹ̀kúnnù kí wọ́n rí tiwa rò torí mélòó la fẹ́ kà ṣé ẹni tó jẹ́ pé wọ́n ti gbé ọmọ ẹ̀wọ́ gbó lọ ó ṣe ń wo ẹni tí ò tí rí 10 mílíọ̀nù rí láyé ẹ̀ tẹ́ máa sọ pé kó máa lọ wá 1 bílíọ̀nù wá kó wá ẹni tí ò ṣiṣẹ́ 10 mílíọ̀nù rí nígbésí ayé ẹ̀ látọdún tó ti délé ayé ṣé yẹn ló fẹ́ ronú kàn fẹ́ ra nǹkan kérésì àwọn yẹn ló fẹ́ rò pé kérésìmesì kan ń bọ̀ ṣé yẹn ló fẹ́ ronú kàn fẹ́ ra nǹkan kérésì àwọn yẹn ló fẹ́ rò pé kérésìmesì kan ń bọ̀ ẹjọ́ torí ìtọ́lù àbáwọn ológun tí wọ́n ṣe wọ́n kúrò láago 3 àbí àwọn ti bí dé láago 4 ẹjọ́ torí tọ́lọ́hún ṣé Ọlọ́run ló ṣe wọn ni àbólúṣọ́ àgùntàn ẹ sọ̀rọ̀ mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu ẹ má ti jẹ́ ó já sọ yèṣẹ́ gbà tó ń fún wọn pé àwọn ológun tó ń ṣe wọn yẹn kọ́ má ṣe wọn kí gbogbo wọn máa lọ ṣọ́ àwọn aráàlú ẹjọ́ ṣó ṣe é ṣe ṣá. kò ṣeé ṣe wọn kàn sọ bẹ́ẹ̀ nínú gbogbo àwọn kò ṣeé ṣe nínú gbogbo àwọn tó jẹ́ pé mo nínú gbogbo àwọn kò ṣeé ṣe nínú gbogbo àwọn tó jẹ́ pé mo rí ní gómìnà ní Èkó yìí wọ́n fà kún tẹ̀lé lẹ́yìn ní gbogbo Èkó yìí ẹ̀yin bí tá a wà yọ ẹ jẹ́ kí gómìnà fẹ́ kọjá látàgége láti máa gbáriwo ó ń bọ̀ kùnrùnkùn ẹjọ́ torí ogun tẹ̀ gbogbo àwọn ológun yẹn kí wọ́n kúrò lẹ́yìn wọn kán lọ máa dáàbò bo gbogbo òlu ẹjọ́ torí ogun tẹ̀ gbogbo àwọn ológun yẹn kí wọ́n kúrò lẹ́yìn wọn kán lọ máa dáàbò bo gbogbo òlu ẹjọ́ ṣó ṣe é ṣe. gbogbo wa náà mọ̀ kò ṣeé ṣe ẹnìkan ni òbóyè òun àtìyàwó àtọmọ náà fẹ́ jáde tán
ṣùgbọ́n àwọn kan jáde tọkọ wọn balẹ̀ pé tó ń bá wọ̀tún ìbọn tó ń bá wòsì ìbọn kò lè ṣeéṣe kẹwàá ní kó máa jáde lásán mi rò pé ó ṣeéṣe ẹ jọ̀ọ́ ẹ̀yin lọ ẹ jẹ́ kó rọrùn fún àwa mẹ̀kúnnù ẹ jẹ́ kó easy fún wa ọdún bọ̀ ẹ jẹ́ ká fayọ̀ ṣọdún ẹ jẹ́ ká fi dùnnú ṣọdún ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kò ní jù báyìí lọ ní ti abala iṣẹ́ ajé tèní ní àṣẹ Èdùmàrè ẹ máa bá wa pàdé gbé tiyín lárugẹ orúkọ tèmi ò yípadà o Adéọlá Adélẹ́yẹ Michael ni mò ń jẹ́ o ìpàdé tún di ọjọ́ mẹ́jọ láṣẹ Èdùmàrè ṣùgbọ́n Wazobia ó sì ń tẹ̀síwájú alájà. ẹ wo adúpẹ́ fún Ọlọ́run ọba òun ní kájọran pẹ́ lẹ́nu òun fọlọ́ fún ni ò jẹ́ o ẹ̀yin ìyálọ́jà àti babalájẹ wa adúpẹ́ fún gbogbo ìgbìyànjú àti làkàkà yín lórí wa pé ká tẹ̀tì máa ká lè máa rí nǹkan jẹ pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe lè tó ẹ̀ jẹ́ kó tún lè mú àwa tá wà lẹ́kọ̀ọ́ Ọlọ́run á túbọ̀ dé ìgbìyànjú yín ládé o àmọ́ ojú gbogbo ẹ̀ náà lọ ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá oníṣègùn mu o ọjà tẹ́ bá polówó lọ́dọ̀ wa wọ́n ní ẹ̀tà níta kọmẹran kó tó ta o ẹ máa tà ní wàràwàrà ẹ̀yin ẹ̀kan pè wá sórí aago 090 1410 1979 èmi ni mo máa gbé mi ìbáàtì Ògúnṣọlá aya àkànní òun lórúkọ ti tèmi ìpàdé tún di ọjọ́ mẹ́jọ ire àmọ́ Wazobia ó ń tẹ̀síwájú ẹ máa bá wa kálọ. Ready, cabin for landing. I hope there shall be no trouble. Stop doing that! I was so excited to... You're gonna get whooped again. Who is coming? You go. Ria, are you ready? ẹlẹ́mọ̀ká àjànàmọ̀ká ọ̀wàràǹkáká ewé àgbọn ọ̀rọ̀ kàkà kó rọ lẹ́yọ̀ líle líle bí ọrùn akíkà ń ká mi lóbì bẹ́ẹ̀ ni ká mi láwùsá etí ètò wa Wazobia ń tẹ̀ ẹ́ síwájú kàkà kéwé àgbọn orílẹ̀-èdè yóò rọ̀ líle kó dẹ̀rọ̀ láàkó tiwa yìí ni o kó tún lè dùn láàrin. ohun tá à ń pẹ́ kẹ́ lò ní pé ṣé àwọn aṣíwájú wa ṣé lóòótọ́ ni wọ́n ṣetán láti ṣe ìjọba pẹ̀lú òótọ́ ọnú àti òdodo ìbéèrè tó ń tawẹ́ tasẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ wa pé láti gbà ìwá náà kí ló dé tá àti ìrí àyípadà kankan ò báwẹ̀ àárọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó dìgbà tí orílẹ̀‐èdè ilẹ̀ òkèrè bíi Donald Trump tí wọ́n halẹ̀ mọ́ wa lẹ́nu ojúwèrò láàárọ̀ yìí orílẹ̀‐èdè Italy àwọn náà ti support Donald Trump pé wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀mí kéèyàn ò jí láàárọ̀ ó jẹ́ pé wọ́n jí pẹ̀lú ayọ̀ àtàláfíà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ gba tí ó bá ìdìrọ̀lẹ́ oríṣiríṣi lẹ́tì mọ̀ gbọ́ àbúrò nìkan wá o lágbára Ọlọ́run ọba ẹsẹ̀ bíbélì kan ní burú kan kì yóò ṣubú lù wá o àrùn kárùn kì yóò wọ ilé wa wá ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa náà wà lójú lọ́la kan fi sọ́rí o ó ṣe kó ó ṣe pàtàkì gbogbo ẹ̀yin tẹ́yin náà sì máa ń jólúbàdámọ̀ràn àtẹ̀yìn ẹbí àwọn olóṣèlú àwọn aṣíwájú wa ẹ fún wọn nímọ̀ràn tó dáa torí pé ẹ ń wò pé kò tí ì kàn yín àbí àbúrò ní kàn yín lágbára Ọlọ́run ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣọ́ra ṣe tẹ́ ẹ bá wà nú àwọn kàńdánù rẹ̀ sí tẹ́ ẹ wà nú àwọn òbílẹ̀jẹ́ tí ń bọ orílẹ̀-èdè jẹ́ yóò kàn yín o torí pé ohun tẹ́ ẹ bá ti rò sọ́mọ làkejì gbọdọ̀ ní kó dọ́dọ̀ tí náà àdálọ́ ọ̀làlà káírí kàfà ilé yìí ń làdísì ànábì wí bó o ní gbẹ́fì. Otubo Ọ̀túnba àgbọ̀gọ̀ Otubo Nigeria kí agolo mi kí if I tell you I'm not tired I'm not too asha. Like I said before, I don't know what it costs to say the truth. Now I don't know why we play gamble with life.
in this country because ihe na-aka ewute m ebe ahụ ndị na-anwụ anwụ people that are dying on a daily basis. Open the ị ga-ahụ headline 34 people are kidnapped 2 dead or 150 people dead here or gịnị. Ihe ọ crayfish ka ọ kanda. Is it human being, is it crayfish or is it kanda? Ihe ndị ọka ọ gịnị. Now they give you money for security votes. Even in that state some there's what they call trust funds, some companies, even bank, we still give money. Kì í jẹ́ gúndì yìí. Kí náà fi ń ṣe. Kì í jẹ́ gúndì. Ẹ̀yin wa nínú ilé ẹ̀yin náà láǹfààní láti dá sí o lórí 08030822265 08030822265 kí mọ̀ kí ọ̀gá wa Wálé Fáṣínà káàbọ̀ sínú ilé agodo 08030822265 Mr. Dr. Balogun Ogboefi ṣé báyìí ni ó mọ̀ rí lọ ṣé a ní rí olórí kankan tí ó sọ òdodo tí ó ṣe òdodo torí ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ ni wọ́n ní ẹgbẹ́ o ọwọ́ wọn ò dáa àwọn ní ká àwọn lòbìlẹ̀ jẹ́ o àwọn ní ìpìlẹ̀ kò dẹ̀ sí ẹnikẹ́ni nínú wọn tó ṣàríyànjiyàn pé kí ṣàwọn olóṣèlú ló bẹ̀rẹ̀ wàhálà tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí fún ìfẹ́ inú ara wọn ni o àfẹ̀mí táfẹ̀ èké ni wọ́n ṣàyédà o bí ó wá ṣe bẹ́ẹ̀ wá bumerangi ó yíwọ́ mọ́ wọn lọ́wọ́ tán wọ́n wá ń sára káàkiri nínú yàrá a jẹ́ pé tí Trump ò bá bú wọn tí Trump ò bá sọ̀rọ̀ àní débi adédúró lónìí ààrẹ Tinubu ní pé gbogbo àwọn tí wọ́n ń sọ àwọn yàfún bí àwọn yàwá ti sọ lẹ́ẹ̀kan wọ́n ní kán lọ withdraw gbogbo 100,000 plus lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ọlọ́pàá tí wọ́n ń sọ àwọn VIP. ẹjọ́ àwa yòókù láìpẹ́ ọ̀mọ́ta nìyẹn o na mgbe bu NSCDC security and civil defence ló máa ṣọ́ wọn báyìí ọlọ́pàá kankan wọ́n tẹ̀lé wọn. Akemeya I dey going to do it. Kilo pe Akemeya we dey do it. We dey carry out. ṣètìrí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí tábà sọ pé ó sú wa náà ni ṣùgbọ́n àwọn oníjọ́ sú wa torí nínú ìlọsíwájú òun la fẹ́ kí orílẹ̀-èdè yìí wà òun náà là ń ṣe yìí Jerusalem ti àárẹ̀ ipa tí wà là ń ṣe ẹni tó bá fẹ́ yóò ṣe é gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ báyìí kọ́ ló máa rí lọ Kristi apá àsìkò tí yóò dàda àgbégbà tuntun dé ṣùgbọ́n àwa fúnra wa náà jáwa náà ṣetán wọ́n ń bẹ̀rù láti máa lé ìjọsìn gẹ́gẹ́ bí princess náà ṣe ń bẹ̀rù láti máa lọ sí ilé ìjọsìn wọn kì í ilé ìjọsìn tó ń fẹ́ lọ ṣáà fẹ́ lọ gbàdúrà ni ṣé wàá nígbàgbọ́ náà Ọlọ́run tó náà nìyẹn ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé kò kàn mí púpọ̀ nínú àwọn ẹni yìí ṣe bí kí ló ti ń pè náà jẹ́ pé wọ́n ní aláàbò tí yú ó ń ṣọmọ pásítọ̀ gan tó wà lórí pẹpẹ tó sọ pé Olúwa olùṣàgùtàn mi ó láwọn ọ̀pọ̀lọpọ̀ aláàbò tí wọ́n ń ṣọ́ wọn tí wọ́n bá ń sọ pé ẹ̀yin ọmọ ìjẹ́ máa lọ gbàdúrà ẹ̀ máa lọ ṣe bí kí ló ti ń pè oníkálukú ló mọ ibi tó fi agbá ẹni lánàá ní gbogbo àwọn VIP pé kọ́ kú pípé ṣé wọ́n ní kò lè ṣe báwo lè ṣe lè ṣe kí ló ṣe tiẹ́ pé àtìtẹ̀lófin ó máa ń jẹ́ nǹkan tó máa ń wúwo ó máa ń jẹ́ nǹkan tó máa ń ṣòro fún wa láti ṣe nítorí àfi ìfẹ́ àti òdodo àti ìfẹ́ àwọn ọmọ aráàlú tí à ń ṣèjọba lé lórí àfiṣẹ́ ni kí ló dé tó bá jẹ́ pé lo aláàbò láti ṣe pé kí ló ti pè ṣẹ́tí ló dùn. àwọn ò lè rìn báwo ṣe rìn láàrin títì. bẹ́ẹ̀ni torí bẹ́ẹ̀ni ìwà ọmọ ní mọ́mọ́jọ́ bẹ́ẹ̀ni torí bẹ́ẹ̀ni ìwà ọmọ ní mọ́mọ́jọ́ kígbẹ́ tó ṣe bí òwe ìyá àgbàlagbà so ìyẹn ni tó àwọn ìjọba wa gbogbo nǹkan tó máa fẹ́ ṣe kínní yìí wọn tó máa fẹ́ ṣe kò ń ṣe pé ó ṣòro fún wọn láti ṣe kọ́ fòdodo sí kọ́ tẹ̀ lófin gbogbo ẹ̀ máa dà kán dẹ̀ máa mọ̀ pé nǹkan tó bá tọ́ sẹ́rú kó tọ́ sọ́mọ. Can these people be truthful? Can they rule and they lead with truth and. Let me tell you something. An average Nigerian will never believe them. Kamba eziokwu, including me that is seated here. Oh, Kuruna that they want to remove VIP, police from VIP. Oh, actually. Until I see it happen. I see that we don't understand what he's doing anymore. I got people on national television, they will say it. So the lie is too much. How long? Gbogbo àwọn àtò yìí ó dọwọ́ ìjọba lẹ́lẹ́kọ̀ọ́ ó dọwọ́ àwọn aṣíwájú wa ó dọwọ́ àwa náà ẹjẹ́ wa wálé kákò lọ́dọ̀ àwọn àwa gangan gẹ́gẹ́ bí aráàlú ṣàjólóòtọ́ síra wa àwọn aṣíwájú wà láàrin wa náà o jáwọ́ inú ẹ̀sìn mùsùlùmí aláwọn aṣíwájú jáwọ́ inú ẹ̀sìn kìrìsìtẹ́nì aláwọn aṣíwájú àwọn ẹlẹ́sìn àbáláyé ti gbàgbé àti kùnà láti ṣe lọ́dọ̀ tiyín lápá ìlà oòrùn gúúsù ní south east a lot oríṣiríṣi àwọn nǹkan ló wà amadioha àti oríṣiríṣi àwọn òrìṣà lọ́dọ̀ tiwa tó bá dé kílókọ rẹ̀ bí nílẹ̀ yorùbá ọ̀ṣọ́gbó ògún ọlọ́fin ọbàtálá ọbàtásọ ọbàtàkùtàkù lóde ìrànjẹ ó wà lọ́dọ̀ tiwa wọ́n bá dé apá àríwá
àwọn náà láwọn nǹkan tiwọn náà táwọn náà gbójúlé àti sá fáwọn kìíní yìí o àjò lóòótọ́ síra wa mọ́ o a gbàgbọ́ nínú àwọn kìíní débi pé nígbà tá àti ìlọ́lọ́pàá kankan nígbà tí ò tí ì sin ti ń jẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn bàbá wo gbé nǹkan sílẹ̀ báyìí ibẹ̀ wọn ò bá o wọn bàbá wo lọ wọn bọ̀ wọn fọmọ sílé ibẹ̀ ni wọn bá o wọn ò ń tilẹ̀kùn lé wọn n ló fa oríṣi àwọn wo wọn ní wọn ò nílẹ̀kùn wọn ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ náà fi sọ́lé nílé wo náà fi délé wọn àwọn nǹkan yìí tá a bá padà sípìlẹ̀ ọkànlẹ̀ ńgbà kan ó níbi à ń gbé ká àwọn ọba wa gángan òṣòótọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn owó tí wọ́n gbà lọ́dọ̀ olóṣèlú gangan ló wà lóka àyà wọn àwọn ní wọ́n ṣe lákàdédé fún àwọn ló máa fún olóyè ní aṣojú àṣà àwọn ló gbà àtijọ́ wa àṣà wo ní lọ́lọ́lọ́wọ́ kí ló tọ́ tí ọba ń sọ fún gómìnà mọ́ kí ló tọ́ tó ń sọ fáwọn ààrẹ mọ́ bí ṣe pé ẹmọ́jà sọ̀rọ̀ kọ́mọ̀jọ wa ń pè àwọn àtò wa ọ̀pọ̀lọpọ̀ ṣòro ń ló gbé wá fún wa lóde òní ń ló sì jẹ́ ká ní àwọn ìṣòro yìí dòní gangan àfi kí gbogbo wọn jọ pawọ́pọ̀ ká jọ rí dájú pé a fẹ́ torílẹ̀-èdè ká sì ṣe pẹ̀lú òótọ́ àtòdodo tí ò bá tí ì sí láàrin ara wa ó tán ò ní padà tún dókè náà. tí a bá padà síbi tẹ̀sán yẹn bẹ́ẹ̀ni ọ̀rọ̀ wa dàbí ọmọ tó sọ lẹ́nu kúsàpòyàkọ́. ọwọ́ ekuru there is something you said the other time. Nico, where there are no consequences people will continue to behave anyhow. The ìjọba the leaders they are telling us they are not doing it right. And the common man not ever and I hear often the leader is doing anyhow him too will do anyhow. But if there are consequences whoever does something and is being punished people will adjust. But when people do something even at the helms of affair and nothing is done the common man will misbehave. Let there be consequences. àní sọ pé ipò tó ń lọ yìí o ṣe dáadáa ṣe bí kí lọ́dún. àwọn oṣù máa ṣe ń pé wá bọ́ọ̀bà kó wálé ọmọ àlè ní ọ̀hún. ó máa ṣe pé kí lọ́dún gbè fún mi o. ó dọwọ́ èmi àti ó dọwọ́ gbogbo wa ó dọwọ́ onílé ó dọwọ́ àlejò ó dọwọ́ ààrẹ ó dọwọ́ àwọn gómìnà ó dọwọ́ àwọn alága ó dọwọ́ àwọn kánsẹ́lì ó dọwọ́ àwọn sẹ́nẹ́tọ̀ ó dọwọ́ àwọn rẹ́pù ó dọwọ́ àwọn house of assembly ó dọwọ́ àwọn lọ́balọ́ba ó dọwọ́ pàìtọ̀ ó dọwọ́ lèmọ́mù ó dọwọ́ àwa olórí ilé kọ̀ọ̀kan ẹbí kọ̀ọ̀kan torí pé à ń tanra wa jẹ ni o gbogbo wa láàsótọ́ láàsódodo mọ́ ìwọ̀nba péréte lókùn tó ń tòótọ́ sọ òdodo tí ọ̀rọ̀ ń ò bá ti kàn ọ́ tí ò di pé ó ṣẹ̀wò mọ́ ọ̀la gbogbo apáta lámọ̀ bẹnu àtẹ́lù tó bá ti kàn ọ́ ó ti di tó bófin mu ẹ̀yin kó mọ̀ ṣàfihàn èmi àti yín lórí ètò Wazobia lọ́jọ́ tòní ìjáwọn àṣewájú wa ń sòótọ́ àtòdodo tá a bá tó àtòdodo ló lè mú orílẹ̀-èdè Nàìjíríà gòkè àgbà o ẹja sòótọ́ àti òdodo àárín jù báyìí lọ lórí ètò lọ́jọ́ tòní ọpẹ́ lórí àdáàdá tọ́lọ́wọ́ ọlọ́wọ́ ọba Èdùmàrè ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa ẹbẹ̀ bá fẹ́ kàn sí mi lẹ́yìn ètò ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0814-814-2929 0814-814-2929 lórúkọ adarí ètò yìí bàbá wa Wálé Fáṣínà ni mo kí yín pé lágbára lára bí o inú ayọ̀ inú ìdùnnú ni mo fi ń ṣe o inú ayọ̀ inú ìdùnnú náà la pàdé lọ́jọ́ mẹ́jọ bóò ni ògbó ìfì. Ọ̀túnba emma wẹ̀rẹ̀ ikú ama na eziokwu adịrọ fi ikwu it's not easy to say the truth but you have to make it easy not for your own good alone but for the good of the society whether president or governor or local government chairman or some people they give them money they chop the money they don't do the road some people they give them money to build hospital they don't do it all these things are lies. And it's affecting even if your own family. About Cancelo, all of you, please, now you're with God, and with Amadio. Because very soon we will bring Amadio out. I will protest that they should bring Amadio out because it's like you guys don't fear God anymore. You don't fear God, you don't fear Bible, you don't fear Quran. Because President, tomorrow. I will tell President to bring Amadio so that we can use it. So I'll go for one. Now Wazobia and Allah was an assume. Cordeno, try to come now phone. Cameron advert, come na 081 63 20 okay bàbá lógo. adúgbò fọlọ́run fún àṣeyọrí ètò tòní òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè ẹ jẹ́ kí a fi òdodo sí gbogbo nǹkan tí orílẹ̀-èdè lékè ẹ jẹ́ kí a fi òdodo sí gbogbo nǹkan tí a máa ń ṣe káàdẹ̀ tún fi nínú bóyá tó máa ṣe nínú òfin wa pé tó bá fẹ́ gba ipò ìjọba ẹ jẹ́ ká lọ sí ilé ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe àdá fún wa orúkọ tèmi ni Dr. Karim Ọlámilékan Balógun ọmọ oníkóyè ẹ̀ṣọ́ ẹ pè mí sórí ẹ̀rọ 08023980676 ire o.
Santa. All I want this holiday is special family time. Whenever you come around family, you can find love. To go on an adventure. Tickets to every game. And a puppy. Let's go! Yippee! This holiday, simply stay connected and get all you want on DSTV, your home of entertainment. At law. So we'll be looking at it from different angles. And there's also a public affairs analyst, Barrister Tunji Abdul Hamid. You're welcome to the program. Thank you for having me. It's my pleasure to be with you. Thank you for coming. You're welcome. All right, so the PDP's 2025 National Convention held last weekend, and it's been described as one of the most eventful in recent years, especially based on happenings before, during, and after the convention. How would you personally assess the overall outcome? What stood out for you as the most positively or negatively? This question is somehow... It's full. Yes, because I don't believe in that convention, and I was not there. I deliberately did not go there. I'm a member of the committee in that convention, but I abandoned it because the event leading to the convention is not good enough, and it will definitely affect the validity of that convention because you cannot have a court order restraining you from going ahead. But there were orders and counter orders, orders from Abuja, orders from Oyo State, you know? Yes, I am aware of one from Abuja, two Federal High Court, two from Federal High Court, one obtained by people from Imo, Anambra, or so. Four people who claimed that they were not allowed to do their congresses. I'm aware of another order, that's Justice Omoto's order. I'm also aware of the one obtained by former Governor Lamido, delivered by Justice Livu of the Federal High Court. I'm also aware of the one in Ibadan, obtained by the people who want the convention to go ahead. Justice, I think, Tola or so, I can't remember the actual name. And I've also listened to argument or debates, especially by lawyers. And sometimes I feel it's sad for me sometimes when lawyers try to deceive or mislead people. And I believe those who are even giving those who went ahead with convention that misleading information are just not helping them. What was the argument? That they would say, no, the last, you recall that the one that came last came from Ibadan. Yes. And it was deliberate. Just like a day or two before. No, it was even on Friday, late in the night. The Lamido one came in the morning, the other one came in the evening. So people are now saying when there are two conflicting judgments, the one that came last must be followed. That is not the correct interpretation. They are not talking about the fact that we are two people, the same people, or on the same matter, this judgment are given by the same court of coordinate jurisdiction. No, what the law is saying in that regard is that, look, if a higher court, in this case, for instance, you have a case at the High Court or Federal High Court, and a court of appeal has given a decision on that matter, we say this is the position. Thereafter, another court of appeal gave a contrary position. So the matter now come before the lower court. The lower court is required, it will take the one that came last from the upper court.
It's not talking about, if you are saying the one that came last, that means you are saying the court, our law as a system, as an infringement situation whereby people will go and be filing different cases in high court of the same matter. They will go to this high court and go to that. That's what they're trying to say, that the one that came last. Because the law is not, it's an abuse of court process. For you to know that the case is in court and you file another one in court. Although there are debates that, look, the cases are not the same. Yes, and I agree. The cases are not the same, but the outcome are the same. They are all on the National Convention. So I want to disagree that that notion that the one that came last must be followed does not apply to that kind of a situation. It applies to where that judgment is from there's a conflicting judgment from the higher court. And the lower court is faced with the one to follow. He must follow the one that came last. That is what the law says. Not in a situation whereby we are talking about the same level of courts, and then somebody and the same level of issues. But people have made it to see that, and then based on that, they say they went ahead and did. You see, we're at the point, so many things that happen at that convention shows the beginning. They start. Do you think, but do you think that all this confusion that started even before the courts, judgments came to fall? Is it an issue of power tussle between the party leaders? Yeah, exactly. It's a fight for the soul of the party. People want to control the party. Some people want the party not to even move forward. Those are the two camps. We have two camps. We have camp said to be led by Governor Wike. We have another one led by Governor Makinde. We all know where Governor Wike belongs as it is now. He has declared openly that his support in 2027 is for the president. And I believe that all the things that he's doing is to ensure advantage to the president. And the people who are on the other side, who want the PDP to progress, yes, they may be doing they may be thinking well, but they are not. They were falling into the hands of Mr. Wike. The antics of him. It's like in Yoruba they say they want to burn you. You now put petrol in your body and you have to stand by the fire. It make it easy for them. So they always give them room to have excuses or whatever. What was the benefit of these court cases that we're talking about? It has to do with no compliance with law, impunity. That's the genesis. People want to contest election. People want to be part of the convention. The law of the PDP, the law of the party, requires that there must be world congresses. There must be local government congresses. There must be state congresses. And from that congresses, they will now move to the National Convention. And at that point, those that are elected at the congresses in the world and local, some of them are the ones that will participate at the Congress as delegates. Yeah. The few states, when I say few states here, I'm even talking about, I'm not too sure. That's why I say few. About over 10 or so, or 4 states, let me say over 4, the one I'm very sure of, did not do their congresses because it was suspended by the chairman, Damagu, a day to the day fixed for the Congress. It was done in September 27 or 28, I can't remember, across the country. But a day to that congresses, certain states were told to step down, suspend their own, that it will be done later. You refuse to do it, and you want to go ahead with the National Convention. So they went to court and said, look, we want to be sidelined, and it's against our law. And then the argument is that, look, it's a party affair. No, that's not what the Supreme Court called a party affair, that the court should not intervene. That's not correct. That is not correct. The party affair the Supreme Court is talking about is about when there's a dispute as to who is the leader of the party or leadership of the party. The court cannot impose leaders on the party. The party should be the one to settle that issue by themselves. That's what they call party affair or internal affair. But when the issue has to do with breach of the law, either of the party law, either of the national law, that is the Constitution of the Federal Republic of Nigeria, or Electoral Act, the court will intervene. The court will interpret it. The court is the only organ that is given the responsibility of interpreting the law. So you can approach the court in that manner. And the court will not say because it's a party matter, then it's a party affair, I will not interfere. Then we are working towards a crisis of chaos. So that was what brought that judgment. So if a judgment is obtained in that regard, and you are not satisfied,
The process under our law is for you to appeal. Yeah. Not to go and file another case somewhere. But although they will tell you the case at Ibadan and the case at in Abuja are not the same, that the parties are not the same. But like I said, the outcome is about what? It's about the national convention. So you need to they didn't do that. They were using power play. Everybody. So the system is corrupt and it's not working. So like you said, you are right. It's power play, between two elements, particularly former friends. Yeah, exactly. Former friends. And that's why when people talk in politics, they say they are fighting. Politicians don't fight. They are not friends that they cannot be severe. When their interests align, you see them as unsevere friends. When the interest is not aligned, you see them as enemy. That is what they. If the interest of Mr. Wiki and Mr. Makinde align today, you see them come back together. Yeah. And people now say, they are just playing us. They are not playing you. They are playing their interest. All right, so these are a group of people that were marginalized, so to speak, are the people that were not able to hold their state congresses. Now, and they went on to do this convention. How does the party intend to address these issues, or since the National Convention has already held, they are already, just put aside like that? Is that how it works? They've not done the right thing. And if you follow the event, you'll realize that some of the leaders of the party, people like former Senate President, Dr. Bukola Saraki, advised that the convention should be put on hold. Yes. And the caretaker committee should be put in place. Because at this level, when there are crises, you can't go ahead to elect new leaders. There will be more crises. Especially when somebody is saying, I've not been given form to contest. So when some people are saying, we are not part of it, we have been indirectly isolated from the participation because we have not done our congresses. Step down the convention. Let's look at it. Let's resolve the matter and fix a date for it. But was the party trying to put into consideration the fact that INEC actually gives them, like INEC calendar, being able to work within that calendar to ensure that are we out of the calendar now? No, that's what I'm asking you. We're still within. Are they trying? So why do you think they would jettison the future of the party to do this convention in a hurry? To them, they say they are trying to restore peace in the party, and they are trying to remove all those who are drawing them back. Okay. And that is the only way they can remove them, by that when they install new executives or NWC, from there they will be able to remove those who are. But you have to do that in line with the law. You cannot just on your own side to say. You can see so many decisions taken at that convention. You can see some of the people who are even part of it. Even the chairman of the convention distanced himself from some of the positions taken at it. They say they expelled a certain number of people, about 11 of them were said to have been expelled. And the governor of Adamawa State, who's Fintiri, who is the chairman of the convention, the governor of Plateau State, they openly distanced themselves from the decision taking because there was no due process. You don't expel or even suspend people in that manner. Okay. In fact, the most sad part of it is that the person who moved the motion, Chief Oladode Judge, is one of those who are supposed to be expelled from the party. If you are talking about anti-party activities, you recall that he gave full support to the activities of G5 in the last election. So if some of them have not worked in that regard, probably the party will not be in the position they are today. So if we cannot waive that offense and then say move on. If you are calling for sacking or expel of certain people, you must also face the consequence for what you have done before now. Do you get me? So in that regard, you don't take that step. And if you want to punish people, if you believe that some people have committed a crime, Section 57 of the Constitution of the party lay down the disciplinary procedure. Everybody, even our Constitution, said that there must be fair hearing. Section 36. You must give them notice of the infraction or of the offense you are alleging against them. You must ask them to come and defend themselves. They must face disciplinary committee. Were all those things done? You see, but this is a kind of very delicate issue, because everyone knows, like Minister Wike, Ayo Fayose,
who else? Anyanwu and some other, these prominent ones at least, that people have been wondering why PDP had not suspended those people even long before now, based on support for leadership of the opposition. So people felt that, okay, you have come to this place and you have suspended them, and party members are still angry that they were suspended. You just clarify. No, yeah, the white people are not happy, or white people are distancing themselves.